دعواتنا في منهل الوعظ كذا الإرشاد بالوحيين تهدي من سعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله العظيم القادر مرسل سيد الأنام الحاشر، يبشر المطيع بالثواب وينذر العاصي بالعقاب. صلى وسلم عليه الله ما نطقت بذكره الأفواه. وبعد ariba fun ara ba ri ke ola ba to se ni kokan wa ni musulmi to so wa da suko ta wa yi lati ba ti ramadan ti bere olorun tun da ma be dala fi ara da suko ta wa yi ti ramadan ku meta abi merin abi olorun ba ri ke dakoda kun to se kun na mo je wo gba ni eyin wa o ase ke ati olorun ba ri ke ola fun anabi wa sallallahu alaihi wasallam anabi to ba ri ke ola ni ike fun gbogbo aye olorun ni ko ma je olufuni ni rodunun fun gbogbo awon ti won ba n tele ase olorun ti won si jinasin ibi tọ́nà ni kan jinasin tí ó sì tún jẹ́ olùkíni nílò ìyà fún gbogbo àwọn tí wọ́n bá ń se kíni o tí wọ́n bá ń se tọ́nà ọba àríkà láníkà jinasin tí wọ́n sì ń tẹ̀lé tí wọ́n sì ń jìnà sí tọ́nà ni a máa se so kọ́lọ́n dákun jọ kó bá wa kí ànábì wa sallallahu alaihi wasallam àti àwọn aráalé àti àwọn sòhábà rẹ̀ àti gbogbo mùsùlùmí lákọ̀ọ́kọ́ pátápátá akídáwakú ìní ìfaradà fún ọba tó níwájú ní allah subhanahu wa ta'ala ọlọ́run kó dákun abẹ́ni kó jọ ẹsẹ tọlọ máa ń sẹni tó bá gbàgbọ́ nítorí rẹ kó dákun kó sẹni ẹnì kọọkan wa o èyí náà ni ètò yín ètò wa manhaj alwaadhi wal irshad dawa fountain ètò àlùbáríkà abẹ ọlọrun kó dákun kó jọ kó bá san gbogbo àwọn ọmọ yàrá tí wọn gbé ètò yìí kalẹ ní ẹsùn olóore àti gbogbo ẹni tẹ́ ń gbọ́ wa náà lápapọ̀ pátápátá la hawla wa la quwwata illa billahi al aliyyil azim. A tún dé láti tún máa ṣàlàyé ẹ̀sìn fúnra wa o ìyẹn tá a mú wa fún ara lónìí nǹkan tó kàn mí tó kàn ẹ̀yin ni o tó nídìí ká fara balẹ̀ ká fi gbọ́ nǹkan tá a fẹ́ sọ lónìí wo ni yawm al qiyam o ṣe rí òun la fẹ́ ṣàlàyé fúnra wa. Tọ́pìkì wa lónìí náà ni an-nafkhatani wa ma ba'dahuma kí ni jẹ́ nafkhatan àti kí ni bẹ lẹ́yìn nafkhatan ẹyin tó inú fi jẹ́ kí n ti bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ tó kọ́ náà bàríkà dákó dákun kó jọ kó jẹ́ kí ẹ lè gbọ́ wáyé tọ́lọ́ àti afẹ́ sọ yìí ọ̀rọ̀ kẹtọ́ yẹ pé ó kẹnu gan ni kódà èèyàn ò lélẹ́wọ̀n fẹ́ fi ọ̀sẹ̀ kan sọ kéèyàn sọ tán ṣùgbọ́n a wàá sọ níwọ̀n bá ní sókí ní sókí ní sókí kọ́lọ̀ ń jẹ́ kẹ́ gbọ́ wáyé a padà máa ṣàlàyé gbogbo ẹ̀lẹ́ ọ̀kọ̀ọ̀kan tọ́pì kọ̀ọ̀kan bí ìnìlá ọ̀fìnà ká tó lọ síbi ànàfọ̀tánì gangan tá a fẹ́ ṣàlàyé nípa rẹ̀ a kọ́ nídìí láti mọ̀ pé ta fẹ́ sọ yìí pé ní mo lọ́ kọ́ ibì ní ìmọ̀ kọ̀ọ̀rọ̀ ni ẹni kò sì mọ̀ ìmọ̀ kọ̀ọ̀rọ̀ àyàfọ́ náà nìkan ṣoṣo ọlọ́run ni alim ulghu ibi fala yudhiru ala ghaibihi ahada ọlọ́run ni ọlọ́run ni mo mọ̀ ìmọ̀ kọ̀ọ̀rọ̀ ìyìn sì fi ìmọ̀ kọ̀ọ̀rọ̀ mi ìyìn fi mẹ́ni kankan ilá manirutadọ̀ mi rọ́súlín àyàfi àwọn tèmi ọlọ́run bá nífẹ̀ẹ́ sí tí mo yọnu sí nínú àwọn ànábì onímọ̀ fi ìmọ̀ kọ̀ọ̀rọ̀ mà a jẹ́ pé gbogbo ọ̀tá bá sọ níbí àgbọ̀dọ̀ sọ pẹ̀lẹ́rì ni o tó sì fẹsẹ̀ múlẹ̀ àìdá nínú alqur'an àbí nínú hadith ànábì sallallahu alayhi wa sallam àmọ́ mẹ́wàá ní qur'an bíi ìdílé rahman nínú hadith ànábì hadith tá a máa mú wa a ní dárúkọ hadith kan tó bá wà dọ̀ọ́ìfò gbogbo hadith tó bá tábà mú wa ń bí hadith tó wà sọ́hìn ni ní tó bá dé dọ̀ọ́ìfò a ṣàlàyé rẹ̀ fún wa bíi ìdílé rahman. So ẹlẹ́bí la mọ̀ pé hadith wo nígbìn ah subhanallah ọlọ́run ni wa man yudhi illaha wa rasula ọlọ́run dẹ́n bá tẹ̀lé bí ọlọ́run tán yányá tó sì tẹ̀lé ànábì mi tán yányá. Ọ̀wùláyé ká máa lẹ́dí náà ní àmà lọ́wọ́ àlehí mi náà nàbí yìí náà wá sí ní kí náà wá ṣú adá ìwà sọ̀lì hí. A máa pò wọ́n mọ́ àwọn ẹni mẹ́rin tá a dárúkọ yìí ni. Sòtórí ìjọba àsìkò ni ní fi máa fi ìyìn máa sọ̀rọ̀ púpọ̀ láti ṣàlàyé púpọ̀ ṣùgbọ́n ní tó bá yẹ kí n ṣàlàyé bẹ́ẹ̀ ń farabalẹ̀ ṣàlàyé bí ìyìn ńlá ọ̀hún. Bákan náà ní tá a fi mọ̀ pé ànábì sọ̀lá àlùsọ́lámá òjíṣẹ́ ọlọ́run ọba àlékọ́lá ni tán yányá ọlọ́run ni àmọ́ ayé ń tí kú wá ní náà wá ànábì yóò kì í sọ̀rọ̀ pẹ̀lú fẹ́nu o inú wa ìlà wa àyùnyùn ha àyàfi wáyì tẹ́mi ọlọ́run ọba àlékọ́lá bá fi mí sí ọ̀nà ànábì fi máa ń sọ̀rọ̀ àti kùránì àti hadithi gbogbo ẹ̀ wá látọ̀dọ̀ ọlọ́run ọba àlékọ́lá ni o. Ẹ jẹ́ kí n mú hadithi kan wá abdullahi ibn amr ibn as radiyallahu anhu wọ́n ní pé kuntu aktubu kulli shay'in asma'uhu min rasulillahi sallallahu alayhi wa sallam uridu hifdhahu wọ́n ní gbogbo kan tí wọ́n ti ń gbọ́ lẹ́nu ànábì báyìí ni mo máa ń kọ sílẹ̀ torí pé mo fẹ́ ha ọ̀nà àti ní kureish àwọn kureish àwọn àjọ ànábì sọ̀rọ̀ àwọn sọ̀rọ̀ fámílì ànábì wọ́n bá kọ̀ fún mi pé kí n má máa kọ̀ nǹkan máa pé ah tẹ́kùtùbù kúlẹ̀ ṣe yìí tẹ̀sí máwùú mi rọ̀sùn mẹ́sàn-án láhùn àríwá sọ̀nà gbogbo kan tí wọ́n bá ti gbẹ́rẹ́ ànábì ló máa kọ́lẹ̀ wà rọ̀sùrù lọ́ọ̀hì bá ṣàrùn ẹ̀tẹ̀ ká lẹ́nu fìlọ̀ kọ́tọ́ bí wà rídọ̀ ànábì yín sì délé yìí abara bí ti wà lòun náà òun náà máa ń bínú o sọ àìlẹ́fọ̀ ọ̀rọ̀ tó bá sọ bá ti bá ń bínú wó ọ̀rọ̀ tó bá sọ nígbà tí ó bá bínú o wọ́n ní amsaktu anil kitab ìyìn bá kọ̀ kankan mọ́ fa tẹ̀kẹ́rù tó dálé kàdé rọ̀sùlẹ̀ sọ̀rọ̀ láwùwálé wàsálàm abúlé abúlé amúrì ní
mo kan lo ba nabi dokan mo ba so fa nabi arabi in kan bai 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 masira nabi ni ko oni fa au ma ila fami anabi wasi bai won na wasi no bai anabi ni uktub ma ko fa wallahi fa walladhi nafsi bi yadi mufi wa tabi mbelo re bua la yakhruju minhu illa haqqun oro ko ni ti enu mi yi jade afi ko dododo mo binu o mo yonu o gogo ti ma so ni mo akole tori oro ko ni tere mi jade afi ko dododo ibi lati mo pe in ta fe so yi awon hadith ta ma mu wa fun wa awon hadith to ye pe kini o o fese mu le bi odo anabi sallallahu alaihi wasallam anabi sin ni man kadaba alayya en ba paro ma mi ni ni waya mi man qala ma lam aku en ba so ti n ba so fali ya tabawa ma ko ada ko minan nar aga ti o fi joko nu na ta ba ti fe sin o ti so aso tele pe ta ba ti fe sin mi o e ba esi aga ma mi o tori ohun laganu ohun gboro joko nu na ni sira ma paro ma anabi sallallahu alaihi wasallam in ta fe so fun wa yi awon mu awon hadith to ye pe kini o o wa sahih ahadithu sahiha wala muafwa abela ma lekola ko na ko je ka gbo ba yesa laye lo naam e ma ba ka lo ki a to wo inu oro gangan lo pe anafqatan yo kokko ni di ka ko salaye nkan kan kan kini kan kan ta ko fe salaye o na ni a wa ko salaye bayo se pare awon alamatu sa'a bayo se pare a ko salaye le na awon alamatu sa'a ni pe lori o na ni wi pe meji o kusi meji alamatu saatu kubro nbe alamatu saatu sugro nbe awon apere ta fi mo paye ti fe pare kekere nbe ni la nbe awon ni alamatu saatu sugro o na ni awon apere ta ma ri pe aye ti fe pare sugbon eyin o so paye ti fe pare instantly o yo si pe bi zaman in bayit so yo pe aye to pare eleyin wa pin si meta imi nbe meta je pe o ti sele ko le sele ma ara re ni bibi anabi sallallahu alaihi wasallam ara re ni pe anabi je ojise ara re ni pe anabi ku so eleyun o le sele ma ko si tin jana bi ma dawa bi fi so ninu hadisi kan pe ta anabi ni pe buistu ana wa sa'ata ka ate anabi se bai olorun ba le ke olagbe mi de lojise ati paye ti fe pare bai lo se ri ye ni pe bi ma je ojise mi o ara apere pe aye ti fe pare ni eleyun wa le ma wo pe ah anabi to ti ku ni 1445 years laye wa ti pare lati gba na eyan fa yi aha e ra mo mu le na so a so fun o pe be ni o lo internet bi so o boye ni arabi ni ori ninu aya qur'ani olorun ba yi kan ni pe wa inna yawma ni inda rabbika ya alif sanati mimma ta'udun olorun ni ojo kan ni ode mi olorun o ni 1000 years eyan kan le aye anabi ku ke ti pe 2 days ni ode olorun ba yi kan ke ti ju 1 day ati die lo arabi ku ni si is 1435 keti pojo meji tanabi ku ni odo lohun ba leke ola so ati gbo yeba so ituma hadith wa nabi sallallahu alaihi wasallam ni eniye ami nbe meje pe yo si ma sele loni yo ma sele loni to ye ko tin sele bayi yo si ma sele loni ara e ni pe a ma ra won ti won ma pe ra won ni anabi olohun prophet prophetess a ma ra won tan ma pe ra won be won ara pa ye ti fe pare ni ara re na ni tashidul masajid ehn e je nlo be won oni keyan ma si masalasi keyan ma si masalasi lo yi gan kuma decorate masalasi gan lara apere paye ti fe pare ni inu hadith anas ibn malik anabi ni pe la taqumu sa'a hatta yatabaha an-nasu bil masajid ara apere paye ti fe pare ni pe awon yi mo fi masalasi se yan imma bil qawl aw bil fi'l lona wo bil qawl ni pe ah awon yi mo so jale ni pe masalasi wa lo find you se ri ni gbogbo ibi bayi o masalasi wa lo find you ara apere paye ti fe pare ni bil fi'l ni pe e ba ko masalasi yi mo fe ko je ko ni o find you ki ko lasan inu hadith ibn abbas anabi ni pe ma umirtu bi tashyidil masajid olohun o pa mi la se pe ki ma se masalasi lo yi yo ko mo la se pe yan ko masalasi yo ni gugan e a gugbe e yo ko masalasi a fe fi glass ni ko masalasi ile yo boju mu so gugu awon kan to ma awon le mi mo ko asbahu la ile o sinasi o ke masalasi ile yi lo da to ara apele paye ti fe pare ni ibn abbas so pe latuzakhrifunha kama zakhrafat alyahud wan nasara ayi musulumi ayi no pada ma se masalasi loyin gege bi awon christian at awon jews ba se ma se ile ijo sin wa loyin so lara pele kare ti fe paye ni keyan ma se kini o keyan ma se masalasi loyin jujuju so israfu nbe nbe kola won ko safo ife ni ko kan wa now so eleyin ba min alamati saati al kubra awon alama awon apere ta fun ma paye ti fe paye to je pe eleyin tobi ta tere ba ti sele aye ti fe pare niyan ka ma po doro a lo si bi adisu Hudhayfa ibn Yaman radiyallahu anhuma won ni pe itala alayna rasulullah sallallahu alaihi wasallam won ni jokan anabi yoju si wa anabi wa nule o wa yoju si wa bayi
wana hadu natadakaru awasin barawa soro ajon fur ajon safani funrawa kokola ma tadhkuru nabi ni kile nso kile nsin ati funrawa ni oni akunna nadhkuru saa oni anabi ama ati pe bo laye se fe pare ni awon kan oni se taye ba fe pare anabi wa ni pe la taqumu saatu hatta tarawna 10 ayatin anabi ayo le pare aya fi ke ri awon kan mewa kan in kan mewa yi godo sele se ti kan mewa ba ti sele tan ayo pare instantly ni ala ko nabi ko daru ko nbe o na ni be kini o ad-dukhan ifin ifin ma gbugbu le daru elimi o ifin mo olodun so ni qur'an olodun ni faru taqiba yawma ta'ati as-sama'u bidukhanin mubin olodun ya nabi fi wonle ti o fi dijo kan je pe ta'ati as-sama' sama in ke ko kan wa lati sama kini dukhanin mubin ifin yo gbugbu le daru ifin yi ara se te fin yo se yo gba emi awon tan ba ti won ba se musulumi ifi yo gba emi won yo pa won yo mu emi won yo fun pinpin sugba awon musulumi to ba wa laye nigba na lo na ifi yo affect won yo kan fa kata fun won lasan ni ko ni pa won ko si ni je ki kini kata ni kan ni o fa fun won alawo ko nu e pe yin be ni qurani eleke ta nabi wa daruko sallallahu alaihi wasallam ona ni ad-dajjal ari masih dajjal ona o so kale so in so ko ju ni pare tori oro kan to fe to kenun ni suba ara pe te yo fi ma da mo ni pe won o ko kafir si bi ori re bayi oju kan lo si ni oju keji ti pare so masih dajjal ara won a pe pare ti fe pare ni ara bi fi ni pe ka ma si dua wo re ta ba sin si ataya lori run allahumma inna a'udhu bika min adhabi qabri wa min fitnati al-mahya wal mamat wa min fitnati al-masih dajjal bakana abi to ni ka ma ka suratul kaf lara nkan ti o so wa ko ninu fitna masih dajjal ni olorun n gbe masih dajjal kale lati ma fi se idawo exam fun gbogbo awa tolorun ti da lori le ibi meji pe ni masih dajjal ni wo makka ati madina ni 40 days ni o lo ojo ojo kan ninu 40 days o da gege bi odun ojo kan be mi o da gege bi osu ojo kan be mi o da gege bi ose awon ojo yoku wa da gege bi ojo ta ma nlo ni aye so yo abi lati ni ma wo sari en to ti ku ati en ti be laye gba na lo yóò bẹ̀rẹ̀ sí ni máa dán kálukú láàmú yóò máa pèpè sí bí àlùjẹ́nà rẹ̀ àlùjẹ́nà tiẹ̀ ní ọ̀rọ̀ ọlọ́run iná ni ó sì lè dé iná ní ọ̀rọ̀ ọlọ́run àbàríkọlá àwọn tó bá wá mú iná rẹ̀ lọ́rọ̀ ọlọ́run àbàríkọlá ó ní àlùjẹ́nà sọ sí yíra ọlọ́run kó lára kó nu fìtínà máa sẹ́hìn dájà so ẹlẹ́ẹ̀kejì nìyẹn ẹni tí ó sì pa á ṣàlàyé rẹ̀ náà so ànábì tó wá dákọ̀ ẹlẹ́ẹ̀kẹta ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ó náà ni àdábà ẹranko kan ni yóò jáde láti mọ́ta lọ́lọ́run fi sọnu súrátù nàmìlì pé وإذا وقع القول عليهم أخرجنا لهم دابة من الأرض تكلمهم أن الناس كانوا بآياتنا لا يوقنون الله ني لا وا pe ta pe aye ti fe pare ni pe awa lohun o mu eran ko kan jade lati inu ile makka le eran o ti wa ise o le eran o se eran to ba ti ri musulumi en to ba ti de musulumi baye oju do tan male yo ko mu'min ẹran kò ní mọ̀ sí àtọ́ láàrin mùmí ní àti kìfèrí tó bá ti dí kìfèrí ojú yóò dúdú yóò kọ káfíìr sórí so ló fi jẹ́ kí n gbà náà lọ́hùn wọ́n mọ̀ pé ẹ bá jẹ́ mùmí ni wọ́n kì í wá pé mùmí ni ọ́ ẹ bá jẹ́ kìfèrí wọ́n ní ya káfíìr yóò sì máa dáhùn ẹran kan ó sèfì yóò sì yàtọ̀ láàrin mùmí ní àti kìfèrí ẹlẹ́ẹ̀kẹrin dáná bí tún dárúkọ nínú hadithu Hudhayfa yìí ó náà ní kíni o wa nuzulu Isa ibn Maryam ànábì Isa náà ó sọ̀kalẹ̀ sí orílẹ̀ ànábì Isa ó sọ̀kalẹ̀ so àwọn ní isa ti kú wọn bá wábi tí wọn sànàbí isa sí o torí pọnà sọ ni kò wá ní fún wa pé ọkọ ó lè yín mi iná àkọta iná ni masi ayé isa bíi ni yàmà rọṣù lọlọ́ọ̀hì ọ̀rọ̀ wọn tán àwọn ti pànàbí isa òjìṣẹ́ ọlọ́run ọlọ́run ni wà máa kọjá lúhù ń wò pànàbí isa wà máa sọlá búhù ń wò síkà mábi lébù wà láàkí iṣu bí aláhùn àwọn ọlọ́run kà dàrú mọ́ wọn lójú ni wà yín náàlẹ́dí ná òyìnbó yọ ọkàn wọn náà mú wà máa láwọn bíi yín bíi ní ẹyìn mi wọn ò ní mà nípa tán sọ ilẹ̀ ti bá abọ́ ni wọn kàn tẹ̀lé fẹ́ẹ́ nu wọn ni ọlọ́run wa ni wà máa kọta lóhùn yẹ̀kín náà ẹgbọ́ o ànábì yìí sòkú o ń wòpá o ibo ló wà lọ ọlọ́run ni bàrù lọ fún àwọn ọlọ́run ilẹ̀ yìí èmi ọlọ́run mú sọ́dọ̀ ni o so ànábì yìí sòkú o ó sì ń padà bọ̀ ní ayé àdìsí sí dàkámọ́ kò ń padà bọ̀ ní ayé àdìsí wa àgbàdìsí tẹ́ sọ́jà rí ọlọ́ni wàyí náwó láyé mọ́ lè sa àti ayé àmì tunu ọlọ́run jẹ́ pé wà láà máa dúdú bá bínú mọ́rí yẹ́mà mọ́sálá ní ìdá ọkọ̀ òmù kàmí ní ìhòyẹ sí dùn wọ́kọ́ ọlọ́run wa ń sọ mọ́nà wa ni pé wàyí náwó láyé mọ́ lè sa àti lọ́wọ́ tẹ̀ sí ayé yẹn ọlọ́
ana ana ni anabi isa ninu awon apere la ilmu lisati ninu awon apere pa ye ti fe pa ye anabi isa wa ana wa ni wala tamtaru nabiya ay la tashukku fiha e ma se royi royi nipa ku soju ku abi oti ku wa ma ko ta lu ye kina ana wa ni wa fala tamtaru nabiya ay muslimi e ma se royi royi nipa re oku o fattabi'un oremi olodun ni etele e mo tore oro awon to ma lo tuku o هذا صراط مستقيم ojukan ni belon to straight lede so eri nuno ninu quran to ba hadith anabi tan kai to ba lo so ola wa ni so ana hadith anabi wa ni be iso wa elemi wa le mo oke elemi wa le mo oke da ti anabi isa ba wa wa di aye to yin tan ma so na ni isa wo number wa si talent cho pa masih dajjal anabi isa ni anbe no hadith anabi tan anabi ni pe summa yanzilu isa ibn maryam anabi isa ibn maryam yu aso kale inda lin manaratil baydahi sharqiyya damashq sharqiyya damashq yi woni palestine ni ibi si masjid la kusawa ye palestine ibe ni manaratul baydah ibe ni oso kale si fayudriku ya mu amasi da galiki fayudriku hu yu wa pada gbamu inda babil lud anabi sala ibi ti gbamu aye ibi tan pe babul lud ibi lud yen ni o ti gbamu fayi ekotun luhu yo se pa masihi dajjal anabi isa ni kwa masihi dajjal wo to an bere pe se wo ni nbo wa se so ji ra so ka ma ko di lolo ara nkan ti o tun sele ta fu ma ko ti fe pare o na ni pe kini o wa tulu ishamsi inda fi magribiha o wo yo ni bi to run ti ma wo ko sele ri ko o wo yo ni bi to run ti ma wo to run ba ti yo ni bi to run ti ma wo aye ti fe pare wa yajuj wa majuj elekefa oni be kini o yajuj ati majuj na awon no sokale awon no semi yajuj ati majuj yi awon type meji ni won ko si kan won kan ma bale je nikan mi won ma se baje lori ile eri benu qurani na qalu ya dal qarnaini inna yajuj wa majuj musiduna fil ardi kada tu pa yajuj ati majuj bul qarnain fun qarnain ni o pa won sugbon leyin igba ti ma si dajal ba lo tan pa na bi sa ba pa won si dajal tan o ni yajuj ati majuj no wa ti duruko ninu wa pa won ele so ele kefanu anabi wa ni ke wa thalathatu khusufin e tun ri ntin je eclipse meta khasfun bil mashriq wa khasfun bil maghrib wa khasfun bi jazirati al arab ele kawan be ona ni narun takhruj min al yaman ila qusay lati yaman yemen تطرد الناس الى محشرهم يوم جو اون يان لو سي بيتي وون اولون تي بي وون ديده بوغو اون كان تي او سيري تاف مو بو ايي تي في پايي ري اري ري حديث متفقون عليه امام بخاري تي امام مسلم نغبا وا سو كولون بو سانو فون وا اتي سلايي بايي او سي بي اون كان تي او سيري ايي تو پاري اتي سلايي ري باو سو لين غاتي بوغو ما با سيري تان ايي وا يا سي پاري اوا تاي با وا پاري ما لاندون اندر كون جو مو كيري اتي مو او anabi so ninu hadith abu hurairah anabi so san so pe ah la ilaha illa inna min ashrarin nasi man tudrikuhum as-saatu wa hum ahya ninu awon eni ibu lori ile apere pe yan je ni ibu lori ile o ni awon ti aye ba pare ma lara kala da ko jo ko ma kimi ati ma won yo wa ko kini o an-nafkhatan nafkhatan ni pe ki won fon fere wal malaku mutawakkalu ala dhalika huwa malaku israfil israfil ni lawon barika la gbe iseleyun fun anabi sallallahu alaihi wasallam gbe fere tin be lenu israfil latta ya nabi sallallahu alaihi wasallam o kan reti ko lawon fun ni da pe ko mu pa fere ni o won reti yan da ni odo lawon ni to bi je pe en ti ba so pe ah o ati salaye fun anabi ku ni odo lawon ke juja mi pe to jami lo ke to jami ji odo ti wa lo ti po pe 1435 odo ti wa lo ti po so mo se rinu malaku israfil wa se kini yo afan fere ona ni wa no fi ko fi suri wo fan fere ti ma fi fan fere bayi o to aso yi ko man fi samawati wa man fi al-ardi gbogbo tin be sama ati gbogbo tin be ni aye ni o gapa illa ma sha allah aya fi awon ko lawon ba ale kan ba kan ma se kun kan ni oku ah ba so ni pa ileyun ah fa ni illa ma sha allah be awon hamlatul arshi ni awon malaika mejo ti won gbe ala arshi olorun malaika dani won ni pa awon ni so wal ilmu inda allah wallahu aalam so to ma ti wa se gbogbo kaluku ni o gan pa so to ma ti wa to ma fi to wa ti fan fi akoko gbogbo kaluku ni o gan pa awon ti wa be layin gba na lo won se kini o won o gan pa ni ati awon malaika na awon o jo gan pa ni
ko wa ni ke ni kankan ma lori le ati ninu sama aya fo lohun ba le kola atawon to lo nba ni ke ma se kuna malaika gba na lo igba na lohun wa tun sama te so wala audu jami'an qabdatuhu yawm alqiyamati olohun ni gbogbo le pata emi olohun o ka bayi wasamawati matwiyatun bi yaminihi gbogbo sama emi olohun o ka in wa tun le mi te in tun sama mi te ya o ma na to wi sama aka ko yi si ji ni lele ko tu be olorun ni jo temi olorun o ka sama bai bi ga te ma ka wi ni se ka sama olorun wa tun sama te yo tun ile te anafqatul ula ni e nafqatul ula ki ni se re o na ni pe kini o nafqatul fazai wal maut fi ya ko to ma ko fa gbogbo ti ba be laya ti sama nigba na olorun gbogbo won ni o gapa ti won o ku aya fo gba ati malaika aya fi olorun nikan atawon tolorun ba nikan se kuna malaika so tolorun ba ti wa se gbogbo ile tan igba na olorun ba ri ko la mo so pe olorun wa jade yo tun samate yo tun lete olorun wa ma jade olorun wa ma so pe ayina li malakut ayina li jabarut awon tan ma pe awon loba to je pe igba to wa lori ile tan se mi lowo tan ba nso lagbaye o se to le so je lori awon dari si Ọlọrun wa ni kankan da lohun. Oun na ni mo wa da ilo. Ọlọrun bi so pe ni ma ni ni molecule liya o. Ta le to ni ikapo ojo ni. Ọlọrun mo beere ba. Ọlọrun wa ni kankan da lohun. Oun na ni wa ma da ilo pe lillahi wahidil qahhar. Emi Ọlọrun ba so, emi de kan na ni mo ni ikapo ojo ni. So tọna ma ti wa tun samate, o ti tun lete. Ọlọrun wa ni kika ma le ka ma be pada. Àwọn ẹgbẹ́ tó ń máa ní obìnrin kan fi yíwó kó rá. Mọ́lẹ́kùn ìṣòro fi yóò tún wá tún fèrè fún ẹlẹ́ẹ̀kejì. Tó wá ti fa fèrè ẹlẹ́ẹ̀kejì o. Fa ìdáhùn kìyàmú ya ń dúró. Sẹ́yìn náà fọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì yẹn o ní náà fọ́kọ́ tó lè bá fi wà ní ṣòr. Náà fọ́kọ́ tó náà bá rí kan ló fi máa gbénú kàkà ọ̀nkálukú dìde. Ọ̀nkálukú àmà dìde ọ̀nkálukú àmà dìde. Hadith náà bẹ lé lórí. Hadith Abu Hurairah, Hadith Nabi sallallahu alaihi wasallam, àlébí ni pé yóò ń fakùn fi sóòl tó máa ti fọn fèrè lákọ̀ọ́kọ́ bá yóò fàyẹ sáàkù máa ń fi sàmọ́ wá ti wọ́n máa ń fi àrùn gbogbo tí ń bẹ́ sánmà àti gbogbo tí ń bẹ́ ní ayé oní ò parẹ́ oní ò gànpa tó mọ̀ yóò ń fakùn fi yìí ó kúrọ̀ wọ́n tún wá tún fèrè fún lẹ́lẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kejì nu wàhánà awúwá lùmọ̀ bo èmi nínú àkọ́kọ́ tí wọ́n ọ̀kọ́ gbé dìde nù sáré. Nínú hadith yẹn ànábì wá ni pé nígbà tí bá wá wu ẹ̀gbẹ́ mi báyìí nígbà tí bá ànábì yìí sá ọmọ Mariam tá ń pè ní Jésù òun náà ti ṣe kíni òun náà ti dìde tó fi jẹ́ káwọn fánà ànábì yìí sá ti kú ábẹ́ ìlọ ọ̀hún kí ibo náà sin ànábì yìí sá sí ibo náà sin ànábì yìí sá sí ànábì nígbà tí màá kẹ́mi báyìí tí ìmọ̀ ànábì yìí sá náà ti dìde ẹ bá wa bí sánsá ànábì yìí sá sí ní ìsìn wa o. So àwọn afásọ̀rọ̀ nípa rẹ̀ pé tálẹ́ tí wọn ọkọ fi ẹ̀mí sí lára ẹni tí ọkọ dìde nù sáré nínú ànábì wa muhammed sallallahu alayhi wa sallam àti ànábì isa alayhi salam. Àǹfààní pẹ̀lú àwọn ẹ̀rí tá a rí ni pé ẹni tó lọ́wọ́ ọkọ fi ẹ̀mí sí lára ní yàmùl kìyàmà ànábì wa muhammed sallallahu alayhi wa sallam ànábì wa máa dìde díẹ̀ díẹ̀ ṣùgbọ́n ẹni tí ọkọ dìde nínú sáré lẹ́yìn ànábì wa muhammed lóko ànábì isa ànábì isa ó ṣáájú ànábì dìde kúrò nù sáré ànábì fi nígbà tí ń bá wẹ̀ tó mi báyìí nígbà tí ànábì isa náà sì dé ìwà ni mata ló kọ́kọ́ dìde nínú èmi àti ẹ̀ so bí àárín bẹ́ẹ̀ ṣe nínú so gbogbo ọba aba dìde nínú hadith mi ànábì ni pé màá báyìí náà nafkọtẹyìn ní arbaun hadith Abu Hurairah ibn Sahih láàrin pé wọn fọ fèrè alákọọkọ àti fèrè ẹlẹẹkejì 40 ní bẹńbẹ ẹmu àwọn sọhábà ẹnì kó wà ní pé hadith yóò fẹ hadith yóò fẹsẹ múlẹ wọn ò fẹ parọ bá ànábì wọn gbọ hadith pé ànábì ni pé ẹ ń bá sohun tí ń sọ kó lọ wá gà tí ó fi jókòó nínú náà kó lọ wá kalẹ hadith wọn gbọ yé gan wọ́n ní ìmọ̀ bóyá ànábì wa ní bí 40 days ní àbí 40 years ní àbí 40 weeks àbí 40 months ní ìmọ̀ ànábì sáà ní mo ṣàgbọ̀ 40 ẹ wo kẹ́ ṣe bá ẹ káwọn aláàbò pé mo sure 40 days ànábì sáà 40 days ní sá weeks mà ní ara mọ́ntì mà ní 40 years ní àrùbá 40 sáà ní sá ìtúbárí kò jẹ́ wà lọ́wọ́ àlà so lẹ́yìn ìgbà tó náà lẹ́yìn 40 láàrin pé wọ́n gbé wọ́n fa fèrè àkọ́kọ́ àti fèrè kejì 40 mẹ́lẹ́ àrí méjèèjì àrí eléyìí o ní àyà sóòtù yàásín ọlọ́ ni pé ọlú máa ń bá tánà mi mọ́dún kọ́dínà àdá máa wà ádà rọ̀hánmánù wà sọ́dá kọ́lì mọ́rúsálò gbé ayẹ tó jí wa dìde lójú oorun wa yìí àyà sóòtù yàásín o ní mẹ́bẹ́ náà nàfikọ́tẹ́yìn o náà ni ẹ má ti fa fèrè àkọ́kọ́ ẹ mọ̀ ká lọ pé
nafkhatu al-mauti wal faza' oniye on ka lu ko ku ni awon awa ti a ba nje gbadun lowo nu sare gba awa musulumi ta ba nje gbadun lowo nu sare gba na won so fu gbadun awon ta ba di a lowo nu sare won so fu ya nu sare on ka lu ko abe gege bi eni pa sun a ma be gege bi eni pa sun laarin yen lowo fin tu ile te lowo fin ta sama lowo fin ta sama lowo fin tun sun lowo fin tun sama te tun ma ti wa fan fe ile keji قالوا ما بعثنا من مرقدنا awon ti won di atere tele awon so pe ah ta le to di wa loju orun wa ta le sin gbadun ta tin gbadun orun yi ngba tan ba laju ba ti ma ni hada ma wa'ada ar-rahmanu ah ale ki ama ma ti to in to la ma se ni adun fun wa ma re wa so da ko li mursalun ah awon anabi olo asin wo paro asin tan so dodo ni pe yamal qiyam be ta ni ro ni olorun ni bi wa jide o ti sele o ituma aya nu ati gboye ba so anabi ni pe ma ba ni nafqatain 40 la ni pe won fo fere mejeji won 40 be la ni mejeji summa yuzilu llahu minas samai ma'an ola won wa so ojo kaka lati sama fa yambutuna kama yambutul baqo on ka luku ama tinu sare gege bi eyan ba so eyan ba lo rugbi male bi rugbi se ma dije die die on be la se ma dije die die ليس من الانسان شيء الا يبلى النبي ني غوغو ارو مني پاتاپاتا ني او تي جرا كان الا عظما واحدا ايا في اغون ران كان كان ني جرا وهو عجب الذنبي اون ني اغون بارا دي وا اغون تون بني بي بارا دي وا لو سي فاراكو او ني كان ني او ني جرا ومنه يركب الانسان يوم القيامه اتي بي اغون بارا دي نو كالو كو تي ما سو لو تي لاتي ما سو لاتي دي ايان پادا فتبارك الله احسن الخالقين والله مما نفعل بارك الله اتي بيغون بارا دي واي لو كان لو كوتي سو بادا اتن تو كو تي وان سين اتن تو بومي لو اتن تو كو تي وان سننا اي بيغون بارا دي وا لو كان لو كوتي سو جي بادا او وا جي اوما نيا بادا او ني حديث انا بي نكو يحشر الناس يوم القيامه حفاتا عراتا غرلا انا بي ني الله وو غوغو وا دي يوم القيامه حفاتا lẹni tí a ní wọ bàtà ọ̀rọ̀ àtàn a ní wọ sọ kankan ìhòhò lọ́lọ́wọ́ buwa dìde wọ́rùlàn lẹni tí mo ò dàbẹ́ fún wọn náà ó sì buwa dìde nù ní àwọn ìkìyàmà tó bá tún wá fẹ́ wò pé à sọ pọ́síbù àdìsí ìyá wa ṣáná ń bẹ so kí wọ́n á tún máyà wà ní kùránì ọlọ́run ni pé yàwó máa ná tó wí sámá à kàtọ́ yìí sí jí nílé lóko túbì àti sàlàyé lẹ́ẹ̀kan ọlọ́run wa ní kàmá bá dáná àwùwá làkọlùkì nù ìdúró àwà dáyé padà sí bá a ṣe dáyé lákọ̀ọ́kọ́ ìgbà tó ọlọ́run dá wa tó kálukú wá sílé ayé ta ló wọ bàtà wálé ayé ta ló wọṣọ wálé ayé ta ló dábẹ́ wálé ayé sí bí wọ́n dábẹ́ fún gbogbo àgbàtì gbogbo àdédé ayé ni bẹ́ẹ̀ lọ́lọ́run ó sì wá gbé wa jìjẹ́ padà ní yọmọ kìyàmà allah akbar ọlọ́run bá ti wá gbé wa jìjẹ́ báwọn ọlọ́run fi sanu sọ́tù tó wa wípé yawmaidin yattabi'una ad-da'iya la 'iwaja lahu ojo na ojo woni yawmal qiyama ojo ti a ma tele olupepe olupepe ma po wa lo si bi tolorun wo ti si dajo fun gbogbo wa tolorun wo ti ko gbogbo wa jo pata gbogbo tolorun ti da lati anabi adama dori en to ba po last taye pade mala ibe tolorun wo ko gbogbo wa jo si ori ibo ni ori ile shamu ni ibe yen gege bo se menu hadith anabi sallallahu alaihi wasallam ibe yen ile shamu ni ibe tolorun wo ko gbogbo wa jo si sẹwádìí àkójọpọ̀ tá à ń sọ yìí mẹ́fà náà ló pín sí mẹ́fà ni àkójọpọ̀ tá à ń sọ yìí ọlọ́run ó kó gbogbo wa gbogbo àwọn tọ́lọ́run dápápátá ọlọ́run ó kún wa sọ́nà mẹ́fà ni ọ̀rọ̀ mẹ́fà láàdùn sí ọ̀nà aláwọ̀kọ́ mahṣarul mu'minin àwa tá a bá jẹ́ mu'min lápapọ̀ pátá ibì kan náà láàdùn sí àkójọpọ̀ tiwa ọ̀tọ̀ niyùn gbogbo àwọn tá a bá jẹ́ mu'min ni a máa dúpẹ́ fọlọ́run bákan náà mahṣarul kufar àwọn mùsùlùkìn àwọn tí wọn ò bá tẹ̀lé tọ́lọ́wọ́n bá àríkẹ́lá ààyè tí wọn náà tọ̀ ẹ̀rí tàwọn àmọ̀ mi ni wà náà aṣọ́nù ni mo tẹ́ kí iná ilẹ̀ rahman wá fúdá àwọn kẹfẹ́lì tí wọn ọlọ́run ni wà náà aṣọ́nù ohun mi yàwó mẹ́lìkì yá mẹ́tì ọlọ́run ni àgbé àwọn kẹfẹ́lì dẹ́ni yá mẹ́lìkì yá mà ọ̀hún mi yá láfọ́jú bookman ọ̀yáyá wàsúnman àgbọ̀n ẹlẹ́kẹta mahṣarul shuhada àwọn tí wọ́n jagun tí wọ́n kú sójú ogun ọ̀tọ̀ níbi tí wọ́n kó àwọn sí ọ̀tọ̀ níbi tí wọ́n jẹ́ kí ni o ni wọ́n kó àwọn sí ẹlẹ́kẹrin onígbé kí ni o
mahshar lil mutakabbirin awon ton ma se bi aganu aye oto ni mi ti won ko awon si awani awa ko si awani ogbo ni gbe la patapata oto ni mi ti won ko won si won si ma ri ye pe ni yamal qiyama so wa to ma se bi aga fake life ma o ba ri yan bi ani pe eyan o ja ma kan loju ti e tun ba ni sin yo ko to di yamal qiyama tun wo pelu awon onigberaga eleekarun mahsharu man yasalu nasa fi dunya min gwaidi haja awon onibara awon tan ma toro nkan oto ni bi tun wo ko won si arabi bi so yamal arabi so pe ma yasalu nasu yasalu nasa hatta yati yawmil qiyamati laysa ala wajhihi muzatu lahami awon eyan oni ma toro nkan nile aye to fi di pe to ba di yamal qiyama olorun o gun won dide oni si awo kankan loju won egun nikan ni o se ku loju wa won fi da ma awon tan ma toro nkan ni aye re iye le toro nkan pelu meje meta a salaye re ni jami inshallah so kon lan ku sanu fun wa ni odi melo odi marun ele gafa ona ni hashru man yakhudhu amwala an-nasi bil batil awon tan ma mudu ki omo eyan lona ti o gba leto yawu yawu omo ti iwo to nso yawu to nse gbadu e to nse baranda ibi oto ni bi ti won ko eyin sinu yamal qiyama olorun fi ni pe wa man yaqulul ole en ba ji kan gbe to gba nkan ni nkan lona ti o baleto ya ati bi ma qalla ya ubal qiyama in to ji gbe un yo gbo wa ni yamal qiyama en ba ji gbe igi to tobi yamal qiyama bi o se ru soyi dan awi fun ma ko ole lele ni gba to wa ni aye so hashru ti won oto ona mefa ona mefa to na wo gba ko gbogbo wa patapata sinu yamal qiyama so ona mefa ti won ko wa si ni yamal qiyama ole leyi lọ́wọ́ ìjọba ìta bá ń sọ fún ọ pé kí ní báyìí ó ti ń ní tàṣàbù nínú àwọn ìjọ kan báyìí ni máa ń se ànábì ni ájìnà sí má sí má ẹlẹ́mì máa lágídí pé irọ́ níjọ ànábì ni máa ń tàṣàbù àbí kọ́ omi fàáhùwà mìíràn ẹni tó bá ń sèse sí àwọn ìjọ kan òun náà ó wà lára àwọn ìjọ ni yẹni pé tó bá níjọ mi jalè kíámà ìgbà tó bá gbé àwọn ìjọ dìde ọlọ́run ó gbóhun náà dìde pẹ̀lú àwọn ìjọ ni ẹ̀rí bẹnu quran ọlọ́run ní wá ìdálí wòhóṣù hóṣì rọt ọlọ́run nígbà tí a bá ń kó àwọn ẹ̀mí papọ̀ mọ́ ara wọn ó ṣèrò tí yamal hashri nìyẹn tá a bá ń kó àwọn ẹ̀mí tá a bá ń kó wọn jọ papọ̀ àwọn ẹ̀mí kẹfẹ́rí á kún un papọ̀ máwọn ẹ̀mí kẹfẹ́rí ẹ̀mí mùsùlùmí yóò mọ̀ wà pẹ̀lú àwọn ẹ̀mí mùsùlùmí ẹ̀mí pàṣẹdákọ mẹ́fà òun náà ni ẹ̀mí ara wọn jọ mọ̀ wà pẹ̀lú ara wọn ni à ń kẹfẹ́rí máa ń fi múlẹ̀ wọ́n máa ń fa irun gbọ̀n àlábí ni káà máa fi irun gbọ̀n lẹ̀ ká mọ̀ sí kíndo ká máa fọ́ túbọ̀ mu wa ó ní ìtumọ̀ àdísì yẹn pé máa ń tàṣà bá àbí kọ́ omi fà ó wà mí ẹ ń bá fi ara jọ àwọn àjọ kan tó ṣiṣẹ sí àwọn àjọ kan òun ló wà lára wọn àdására àtúnṣe lẹ nítorí pé káwọn èèyàn bá lọ sí chọọchì so ok àsàrà àtúnṣe wa náà ìjọ sunday làwọn náà ò fi sí àná abẹ́rẹ́ sí ní ṣe eré àwọn kẹfà àárọ̀ àárọ̀ ọ̀nà mẹ́fà tí a tó kálukú ó dùn sí ní yamal qiyama lélẹ́ yìí wá sọ̀rọ̀ rẹ̀ nílé ayé kó o lè mọbi tó bá tó sí ní yamal qiyama tó bá ti wá kó àjọ síbẹ̀ àwọn àmọ́ retí kọ́ náà wó dikó wá sí ìdájọ́ láàrin wa lọ́nà fi ń sọ pé nínú sọ́tò bahari ti pé fi ìyá omi nǹkan nami kó dárú kọ́m sí iná alifasana iye táàmọ̀fi retí ọlọ́run ọba àdìkẹ́ níjọ́ tá à ń sọ yìí 50 years ni àìsọ́lẹ̀ kan pé èyí ẹ̀ lọ́dọ̀ èdè lọ́dọ̀ náà ó ní 1000 years ní ayé àmọ́ wá retí ọlọ́run ọba àdìkẹ́ fún 50 years subhanallah láàyè láàyè ọlá ṣùgbọ́n ànábì ni pé ọlọ́run ọba àdìkẹ́ ọlọ́wọ́ sí ni fúnfúyẹ́ fún gbogbo tó gbàsílámù ní ìsinyìí ọlọ́run wa ṣe ní fúnfúyẹ́ fún àwọn mùsùlùmí yóò dá ẹ̀gẹ́ bíi láàrin 50 years wọn dá ẹ̀gẹ́ bíi láàrin ayé tí ń bẹ láàrin dúrì àti asiri bẹ́ẹ̀ ni ó ṣe ní fún àwọn mùsùlùmí àwọn tí wọ́n ṣe mùsùlùmí yóò rí bíi 50 years gẹ́lẹ́ lójú tí wọ́n ní ìbẹ̀ láti wọ́n máa dààmú kiri gbogbo wa máa dààmú kiri àwọn àlọ́ bá nàbí ádámà ìyá ádámà wọ́n bá bọ́lọ̀ sọ̀rọ̀ kọ́lọ̀ wọn ti wà dájọ́ wa àwọn yìí mọ̀ sọ pé tó wá ti ẹ̀jẹ̀ pé nínú àní kọ́lọ̀ ó tà wọ́n sínú ná àwọn òní sọ́wọ́n ti wá alìjẹ́nà nílé tiwa bíi nílá rahman ṣùgbọ́n ẹgbẹ́ àsìlámù tó bá ti ṣe mùsùlùmí ó lè wà alìjẹ́nà o nítorí ó ṣe ní ayé rẹ̀ ó lè wà alìjẹ́nà. So àrẹ́bí ádámù ò ní à èmi tí wọ́n ní mọ́ dèso tí mo dèso ẹ sá fi mí lẹ̀ báyìí òyìnbó tó náà wọ́n bá rí gbọ́dọ̀ ṣe fún mi lónìí o wọ́n á máa tiwọn síra wọn anàbànà bí ibrahim ibrahim tó ti wà sẹ́lẹ̀ mi pé èmi tí mo parọ́ pé ní ìṣe pé bàtà ní káwọn lọ́jọ́ sí fún òòsà mo lórí ẹ̀mí kó sí rẹ́mi. Àwọn àlọ́bànà bí isa àlábì musa
ana bi mo so ni ah emi ti mo pa yan olorun to gbe mi dise ko to gbe mi dide lo dise iyin ti ma tin bo lohun ti bi se bo lohun loni o e sa fi mi le o e lo ba isa ah le ba nabi isa iye isa ah iwo lo ko so na awon nabi olorun ni do tun wo bi o lo ti soro ninu awon mujisa to na miracle to na ba le kela fun ohun ba bo lohun so ana bi so ni eh emi ti wa pe lohun omo olorun won to ye to mu mi lohun gan ah ewo nafsi emi ara temi ni ke mo fe dun loni o e fi mi le o iwo to wa salvation kiri inu islam salvation wa o in ba na bi jesu nti o so ya mal qiyamah no o ba gbagbo lowo suratul maida ifaye suratul maida ana ni wa yaqul allah ya isa ibn maryam a anta qulta lin nas takhuduni wa ummi ila ilahi min dunillahi qala subhanaka ana bi so ni awon lohun to be emi ko mu ni kan mu mi lohun olohun emi ko mu ni kan mu mi lohun in ta na bi so fu wa pare ni pe in tu azibe um fa innahum ibaduka olohun wọn náà mọ mi orí mi o ẹrú sì lẹni wọn o tó o bá fi àjẹ wọn wàyí ń jẹ kófin láwọn fàyín náà ká ń talẹ azizu láàkì tó o bá sì wò wọn tó o forí jí wọn ẹrú rẹ ni wọn ayé alámọlẹ ayé wọn ò kàn mí nítànà bí yéṣu ò sọ fún yéṣu ò sọ fún oníkálukú tó bá pè lọmọ náà bá ń pè ní ọlọrun yàmẹ kìí àmà nìyẹn ayé àkùrá ní nìyẹn o àyẹbí sọ wà ní nọfsi ẹ fi mí lẹ ẹmí ara mi ni kí mo fẹ́ dùn lónìí o ẹlọ ida abu ila gbẹyìrì àdìsí yẹn gùn gan ẹlọ bẹlòmí o ida abu ila muhammadin ẹlọ bá muhammad sallallahu alayhi wa sallam anabi ni fa ya tu ni wọn bá wa bá mi fa akulu ana laha iwọn a ma sọ fún wa pé èmi mo nìsí pé ọjọ́ ni fa astaghfiru ala rabbi iwọn agbọ́n ọ̀dọ́ lọ́wọ́ ọba tó ní mi ti ń jẹ́ allah ibẹ̀ ni ṣàfàhà ti wọlé so ana ìsìpẹ̀ ló kú bá wọn kí n tó ka hadith yẹn kí ni àpèjì ní ìsìpẹ̀ ni pé tó wá di ní ká tó lè rí ọlọ́run ọba àlekèrè ní yamal kiyama kó tó wá dájọ́ fún wa ànàbí ò kọ́kọ́ sípè fún wa ní yamal kiyama ló fi jẹ́ kí wọ́n ti ṣe mùsùlùmí ó ti ń sọ opportunity nu ọlọ́run ní wa máa àròsà nínáàkà ilé ànàbí àárọ̀ oníṣẹ́ sáwọn èèyàn ilá rahmata nílẹ̀ alámi ju pé kó lọ máa jẹ́ ìkẹ́ fún wọn lọ ànàbí wa jẹ́kẹ̀ fún wa láyé ni yóò tún jẹ́kẹ̀ fún wa ní yamal kiyama ibi tó lè tiri sufficient nínú islamu ni islamu ni sì ni kọlọrun kò sí ní ọrùn fẹhún ọba tó sí ní ọrùn fún wa kọlọrun kò sí ní ọrùn fẹhìn náà o ṣàfàhà ti wá dé báwọn ìsìpẹ ti wá dé ẹnìkan kò ní nẹtọ sí ìsìpẹ àyàfi ànàmí sọ aláwọ àríwọ sọdà ànàmí fi sọ ọdún àdìsí tàǹkà yìí ànàmí ni pé fàyà tù ní wọn bàbá bá mi fà àkúlù ánàláha níwọn àmọ sọ fún wọn pé èmi ni mo ní ìsìpẹ ọjọ òní fàṣàfìn ọlọ́run ṣe kí ni o ọlọ́run ò fún mi ní yọ̀ǹda ànàbí gò tọrọ yọ̀ǹda lọ́wọ́ ọlọ́run àbàrí kan jẹ́ kí wọ́n tó ń tẹ́lẹ̀ ṣéwù tí ṣe rẹ̀ léwọ́n sì pẹ̀ fún ní yamal kiyama a o orí àrùn ló wá o irọ́ ń ṣéwù rẹ̀ ń pa fún o torí ìsìpẹ̀ ní yamal kiyama ó ní mọ́jẹ́mù mẹ́ta mọ́jẹ́mù alákọ̀ọ́kọ́ ó ní pé kí ni o idunu lọ subhanahu wa ta'ala lè ṣe àfin ọlọ́run ó yọ̀ǹda fẹ́ tó fẹ́ sìpẹ̀ ní yamal kiyama láti sìpẹ̀ ẹlẹ́ẹ̀kejì ridwan subhanahu wa ta'ala ani shafi ọlọ́run ó kọ̀kọ́ yọnu sí ẹni tó fẹ́ sìpẹ̀ náà wàrídọ́wù subhanahu wa ta'ala ani ni mashfo ọlọ́run ó tún yọnu sí ẹni tó fẹ́ sìpẹ̀ fún mẹ́tẹ̀ẹ̀ta gbọ́dọ̀ sìpẹ̀ sí dára sógbó sára ṣéwù rẹ dára jìnlẹ̀ fún ṣéwù o ìrọ́ ní pa fún ọ ànàbí gan ni sọláàrọ̀ sọlá fa asáàdì ní ọlá rọ̀bì ìwọ̀n àgbáyọ̀ǹda lọ́wọ́ ọba tó ní mẹ́tí díàmà fàyà àdánù lì ọlọ́run àfúnmi ní yọ̀ǹda fàyọ̀lẹ́hìmù ni mahamida ahamadu hubiya ọlọ́run wà kọ́ mi ní àwọn gbólóhùn ẹ̀yìn kan tí ń fi máa yin ọlọ́run ànàbí ni láàtà àdúrò ní yàlán àwọn gbólóhùn kò tí ì tí ì máa ní ìsinyìí o ọlọ́run ó fún mi ní yamal qiyama ni fa ahamaduhu bitil kal mahamid ìwọ̀n àmọ́ yin ọlọ́run pẹ̀lú àwọn gbólóhùn ẹ̀yìn yìí wàá òkèrò láwù sáàdìdà ní nǹkan wò lẹ́fọ́ ọlọ́run ọba àdékọ́lá ni ọlọ́run wà sọ fún mi pé yá muhammad ìrẹ́ muhammad ọlọ́run ń dákẹ́ lómi o muhammad ọlọ́run dákọ́ ìrìfà ara àṣàkì gbé orí ẹ sókè ṣe kí ni o gbé orí ẹ sókè wákùl tó sùnmà sọ́n tó bá fẹ́ èmi ọlọ́run ó gbọ́ wásàl tó ọ̀tọ̀ bèrè tó bá fẹ́ èmi ọlọ́run ó fún ọ wáṣfà tó ṣàfà sìpẹ́ tó bá wọ̀ èmi ló gba ìpẹ́rẹ́ sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam ànàbí nìkan náà fún opportunity yẹn torí bẹ́ẹ̀nu harifu mi ànàbí sọ pé nìkúlì nàbí yìí dáwà tó mùsàjára ànàbí ní gbogbo ànàbí ọlọ́run pátápátá ọlọ́run fún ní àdúrà kan tó bá ṣe báyìí ọlọ́run ó gbà
fata'ajjala kullu nabiyyin da'watahu gbogbo anabi pata to seku won ti lo opportunity adu awon won ti lo nile aye wa ana ikhtaba'tu da'wati shafa'atan li ummati yawm al-qiyamah so gbemi emi fi adu atemi mo fi pamo igbe ko le ba ma je isipe fun awon to ba tede mi ni yawm al-qiyamah e wa nabi sallallahu alayhi wa sallam ko le ba ma je isipe fun awon to ba tede mi ni yawm al-qiyamah ni o fa innaha na'ilatun mamma insha Allahu mamata min ummati la yushriku billahi shay'an awon ti wa leto sisipe mi ni yawm al-qiyamah oni gbogbo awon ton ba ku ninu ojo mi ti won o mo ku pe olohun ba aleke ola iwo to nje muslimi to tun lo ba won pe olohun meji pe olohun ni meta anabi o ni sipe fun o en ti o ba ti mo ku pe olohun ba aleke ola oni anabi lo won sipe fun o bo se ri gelenu so iwo te se muslimi na an pe sinu islam ba yi o lawon kan to tin gbo ti o se ni yawm al-qiyamah yi o anabi wa sipe ni yawm al-qiyamah isipe anabi o pin sona mefa so anabi o sipe fun gbogbo wa ni yawm al-qiyamah pe kolon wa dajo fun wa anabi o sipe fun awa muslimi pe kolon je awa aljanna anabi o sipe fa wa muslimi ta ti wa na aljanna pe kolon tun sale kun da ore wa na aljanna anabi o sipe fun awa muslimi to fe wona anabi o sipe fun pe kolon mo je kun wa wona eleke karun anabi o sipe fun awon ti won ti wo nanu awon muslimi ipe kolohun ti ejo o bo won mu won jade ko nuna eleke fa anabi o sipe fun egbon baba re abu talib ipe ayu khafifallahu lahu al'adab olohun o se iya re ni fufuye ki ya re ma dabi awon abulabi ire afia firaun olohun o se ni fufuye so isipe anabi me fe fa niye in fe so ro po ju lori e awon okun fa ti wa ma fa tanabi o fi wa sipe fun ni yawm al-qiyamah sallallahu alaihi wasallam o po gan ara ni ke ma si atara to ko fa nabi sallallahu alaihi wasallam afa sheikh siddiq adejare won ti salaye opolopo nbe fun wa ngba tan sala ye nipa ima si atara to fa nabi sallallahu alaihi wasallam ma ka da ko die ninu awon kan ti won daruko ara ti eyan fi leto si isipe anabi sallallahu alaihi wasallam oni wi pe kini o sukna al-madina en ba gbe madina anabi o sipe fun anabi ni en ba farada orun madina to orun to madina lagbara gan en to ba farada orun madina ati awon inera tin be madina ibi anabi o sipe fun ara en na tun ni al-mautu fil madina en ba ku sinu madina anabi o sipe fun sallallahu alaihi wasallam lara won lati n be fun isipe nu ati awon eyan ti anabi o sipe fun bakan na keyan ma ka quran dada keyan ma kiun dada inu o sipe quran o sipe fun ni yawm al-qiyamah pelu awon ere to po so awon kan ta kan ra menu ba nbe insha Allah rahman won kan na ni awon kini awon eleyi so bi ti mo ti fe so ra gan ni pe awon nkan mi ta ba nbe to le mo mu yan ri isipe anabi sallallahu alaihi wasallam nkan la ko ashirku gbogbo ti ba ti se muslimi anabi o ni sipe fun o en ba je muslimi na ti islam re ti baje anabi o ni sipe fun o Allah ko niyan anabi fi ni pe fa innaha na'ilatun insha Allah mamata min ummati la yushriku billahi shay'an en ba ku ninu ojo mi ti o mo ropo olohun ba re kola emi anabi o sipe fun akoko nu in to ti le ma mu ka anabi o sipe fun yen yamal qiyamah elekeji oni aya yala oni al hakimu dhalim wa wal mubtadi al hakimu dhalim wal mubtadi en to lan ba fi se oga nibi kan o ba baba oga lo je ninu ile imam oga lo je masalasi oga ti manager oga nibi ise en to lan ba fi se oga nibi kan ti o wa se dede anabi o na sipe fun bakan al mubtadi en ti ba n se adadale ti oni bidia anabi o na sipe fun tan ba ni o ma se bidia tara ti e na so fun o o le amọ pe kini eri wa eri nbe anabi ni pe rajulani min ummati awon yan meje kan be nu ojo mi la tanaluhu ma shafaati isipe mi o ni dodo won Allah ko nbe o na ni pe imamun dhalu mun gashumun o lu adari bi kan o wa jalabosi ti ni fa bosi bawon yan lo ni ni sipe fun isipe mi ni dodo re bakan na wa akharu ghalin fi dini marikum minhu en ti ban dalus papo masapa in ti o sinu esin to mu wa isipe mi anabi o ni dodo re ta ma ni mo se bidia tara ti na so fun o enje le keta o ni al mukthiru min al lan en ti ba ma po le pe won to ma se gbogbo kan pe o le da go se pe o le gbe aso re gan se pe gbogbo kan pe ni adisi po je lori lara ti anabi fi lobi ni o wo lan yawm al qiyamah fa inni uritukunna akthar alina anabi ni eyin obirin eyin moriju ninu na arabi kira se woni tukusirina lana arabi ni a ma n pole pe watakfuna al ashir e ti ma n samori sawon okoyin
so eri mi anabi pe inna la anina awon tara ma po ju le pe la yakununa shuhadaha wala shufa'a yawm alqiyamah won ni sinu awon ti won kuku se yidi won o si ni sinu awon ti won o si fe yawm alqiyamah e ma ma se pe ma a pada salaye fun wa nipa tin je pe ati idajo tin be fun pe so shafa'a ni ye nkan le kan ti o se le yawm alqiyamah ni lẹ́yìn ìgbà tánà ìgbà wá sí ìfẹ́ fún wa tán ní tó wá kú bá kò lẹ́yìn alẹ́hìsáàbù ọlọ́run wà sí ìṣẹ̀lẹ̀ oṣẹ́ fún kálukú wa ibẹ̀ náà ni alimizan so ọ̀nà ni ẹlẹ́ẹ̀kẹfà so alẹ́hìsáàbù ó náà ni ìṣẹ̀lẹ̀ oṣẹ́ fún wa àti sàlàyé lẹ́yìn nínú ìgbà tánà sàlàyé nípa yọ̀rọ̀ nípa hadith abu hurairah àti hadith abdullahi bin mas'ud so in tó wà kọjẹ́ wò nípa wọ ọlọ́run ọba àdìkẹ́lá ó ní irun in tó wà kọjẹ́ wò nípa ọmọ ènìyàn sí ọmọ ènìyàn oni kini oni itajesile so en ba pa yan olohun wo kokosi da tele ani won na iya bala qiyama so o wa je so kaluku wa wo olo ni fa ma ma thaqulat mawazinuhu fa huwa fi aishatin radiya en ti won ba se osun won se re gugu se to ti bele aye se o wa tesun won to wu dada awe ni awa dada le jana ni awa nu olo o se lorun fun wa so en to ba gbe ise re so lo osun won to wa ja lole fa o mo hu awiya awara li nanu olo o demi ati ko nibe so isiro se ni yabal qiyama beji na lo wa kisi ani al hisabul yasir asimi al hisabul asir al hisabul yasir oni isiro se ni fufiye awa to lo awa ta je mumini ta ta la bi sallallahu alaihi wasallam lo lo o se leyin fun olo lo se kini lo lo o se leyin fun awa ta ta la bi sallallahu alaihi wasallam leyin lo ni pe olohun so nu qur'ani wi pe فاما من اوتي كتابه بيمينه الله لا تابا فوني وا pelu owo tun wa a musulmi no ta fun wani wa pelu owo tun wa fasahu fa yuhasabu hisaban yasira olo ni ase isiro se woni fufuye e je pe anabi ama sadua e go se benari si yawansha olo anabi bani pe allahumma hasibani hisaban yasira kana masi allahumma hasibani hisaban yasira kana masi dada lórí àtàlátà bá ti ń kírun ká máa ṣe bàbá kírun ká máa ṣe ní gbogbo bá ẹlẹ́kejì alhisabu al-asir wọ́n ṣèṣirò ṣe tó lé ẹgbẹ́lé tó lé gidi fáwọn àti ìbáti ṣe mùsùlùmí láfi ní kẹgbà sàlámù ní ìṣẹ̀yìn tẹ̀lé bá ṣe mùsùlùmí o kó tó dijọ́ tí àbámọ́ni wúlò òní yámọ̀ nígbà tí wọ́n bá ṣèṣirò ṣe gbogbo atán yámọ̀ awa gbabe kan koja ibe en pe asirat ipinle le keje ni asirat yen ori ye ni ato koja wal jannah ori be na awon ara ni o gba wona olodun fi ni pe wa in min kum illa wa arifuha no swatu maryam olodun ni gbogbo yin patale gba ori afara koja kana ala rabbika hatima maqdiya ile ore yen ni awon lo ti se lowo yen ni de gbogbo yin lori gbogbo ala gba ori afara koja so ori afara yi wa lele yi ba ma ba wa ti ma so na ni o si wa hadith afara yi o ti ni ju irun ori lo o yo ju ikun lo o mu ju abe lo to si be hadith na ni yes hadith salam sallallahu alaihi wasallam ta ba ti wa gbe afara koja ba ti wa koja mi e to sira won elomi o koja bi mana mana elomi o koja yo je to sare elomi o koja nbe bi e to rin elomi o koja nbe pelu irakoro yo irakoro koja nbe ni elomi o koja nbe tẹ pé tó bá ti dáàrin báyìí kò nílé lọmọ àwọn mọlẹkẹ ó kẹ padà tì kó lórí ẹni ẹnìkan kò wà nílà lórí afárá yìí àfàá mùsùlùmí nìkan lọ́lọ́ fi ni pé fúnmanùnájìlẹ̀dínàtàkọ́ àwọn ọlọ́run àlà àwọn tán bá jẹ́ mùsùlùmí lórí afárá yìí ó kọjá bẹ́ẹ̀ lọ́n tiwọn ni wanadaru vọ́límìnà fíhàájì fíyà àwọn tán bá wá jẹ́ alábùsì àwọn tí wọ́n máa ọlọ́run ọba àdìkọ́lá tí wọ́n mú wa méjì tán mú wa mẹ́ta tán mú àwọn ọlọ́run lórogún ibẹ̀ ni wọ́n ti rọ àwọn òrọ̀nù náà tiwọn ni wọ́n máa jábọ́ sínú náà ẹni tó jẹ́ mùnàfíkì náà àwọn mùnàfíkì àwọn náà wọ́n ti fẹ́ ti kíni wọ́n ti fẹ́ là kó lórí afárá yìí kó tó di pé àwọn máa jábọ́ torí pé ìmọ̀lẹ́ díẹ̀ sí ń bẹ̀rẹ̀ ara wọn nígbà wọ́n sì jẹ́ mùsùlùmí díẹ̀ làwọn náà fi rìn díẹ̀ àwọn náà kò padà jábọ́ sínú wọn torí afárá yìí ìsàlẹ̀ rẹ̀ iná ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láfi ní pé ìwọ tó bá jẹ mùsùlùmí má gbẹsẹ kan wọlé gbẹsẹ kan jáde jẹ kí wọn mọ pé mùsùlùmí ni ọfíìsì dáàmú jẹ pamọ o tọba tí wàá kò níbi afárá yìí tọ́nà ti la mùsùlùmí kò níbi afárá yìí àwọn ọlọmọ wàlìjẹ náà ibẹ ní alẹ haubu ẹlẹẹkẹjọ nùmá
ale haudu ye o ni abata omi ni bi odo ni odo eleyi gbogbo anabi olorun kankan olorun fo ni odo so we odo tara ni sallallahu alaihi wasallam on lo feju ara mi fi ni bi haudi masibati shahrin ka ni ko ni wa nisin e wa da on the 30 ifari osu e bi se jin bi se jin loju bi ah 30 jin na be ni odo anabi se fe gan o se jin gan ma uhu abiyadu min al-laban e ri omi re o fofoju kini o fofoju wara lo o fofoju miki lo wari ohu apiyabu min al-misk e ri orun re o daju pe fun to daju lagbaye lo wa kizanuhu kanujumu sama e ri abota fi ma mu ka fi ma bu omi o da ge bi star irawo ni bi irawo lo se ri man shari da minhu la yazma abadan en bai le munu abata ni o bi o tun gbe ma laye so awa ma mu abata nabi sallallahu alaihi wasallam subah meta kan be ti won ni mu ninu abata nabi sallallahu alaihi wasallam inna lakoko almu'minu minan ummi sabiqo en to ba je muslimi ninu awon ijo to ti si waja nabi sallallahu alaihi wasallam yo nese awon ja nabi musa ta gbagbo loju aye re won mu abata nabi musa awon ja nabi isa ta gbe jesu na gbagbo ngba to wa laye to nji se olorun awon no mu nbe yesa awon christian ti sin yo tabi be so nenu hadith abu hurairah radhiyallahu anhu nabi ni pe لا يسمع بي احد من هذه الامه ان تكوني غبي بي النبي صلى الله عليه وسلم لا يهودي ولا نصراني وبعد يهودي وبعد نصارى ثم يموت قواكو ولا يؤمن بالذي ارسلت به قوا من باغو سين تولون با عليك ولا في ري محمد كما با اسلام كما جاء مسلم الا كان من اصحاب النار عفكي وني با كو ونا سو داكو سو با كريستيان ايي ديو ني بي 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 تو وان لي ني سي بي النبي صلى الله عليه وسلم ني so egba islam ni si ko to jo ti aba mu ni wulo ma so awa se kini o awon eleyin o ni se kini o ni mu aba kan nabi sallallahu alaihi wasallam ala kon eleke al murtad en ba lo won islam ma ko sugun be tele o wa lo won islam ma o ni mu ni bi aba ta nabi sallallahu alaihi wasallam e de ele keta al mubtadi' en tin se bidia e mo kan le aso le kan pe en tin se bidia ko ni sina ta nabi o si pe fun ni yamal qiyama ko to ni sina ti o mu aba kan nabi sallallahu alaihi wasallam kileri ادين به من حديث سعد بن سعد اتي ابو سعيد الخدري رضي الله عنه عن صحابه جدي نبي حديث وحديث بن سعيد امام مسلم النبي لا يردن علي اقوام وكو اوان ايان كان وا بامي اوان اجو كان وكو وا بامي اعرفهم اي تما تني وين سي مدام ما ويعرفونني اوان سي مدام ما بي النبي النبي واري كي كان النبي فينا ما توري بي تي بيدي اوان با تي بي وان كو اسلام tí èsè bídà tó lè gbìyànjú fún islam ni ìmọ̀lẹ́ oṣù wà lára wọn ó rọ mohajjalin ìmọ̀lẹ́ wà lójú wọn àti lọ́wọ́ wọn tí ìbá ti ṣe bídà tó gbìyànjú fún islam ni wọ́n ṣe alábí ni fún ma yóò hálù bẹ́yìn ni wà báyìí nahun wọ́n kàn fún ìlẹ́kàn jíkẹ́ láàrin rẹ̀ àti wọn ni. akul ó wà máa sọ fún wọn pé ilẹ̀ ohun mi ni ara wọn jọ mi rèé fayukọ́d ọlọ́wọ́n àmà dábì ló ń pè ìnáka nam tẹ́jírí ma àhàdà fún bá dáta à ilẹ̀ mọ̀ọ́mà ó mọ nǹkan tí wọ́n dálẹ̀ ní àdàdá lẹ́yìn rẹ̀ ànábì wọn ni pé suhkan suhkan imana buudan buudan ejinasimi ni mango yaroba di ejinasimi eyin te change nkan ti mo muwa e si adadale ejinasimi e ma suma mi iwo to se moludi to ni pe ifara bi lo ni to se moludi ta so ba kinu di adan to lo gbo anabi o dira ya ni yamal qiyama iwo to se asalatu ta ni bi di adan to lo gbo anabi o dira ya ni yamal qiyama anabi o so fo pe suhkan suhkan liman ghayyara badi ejinasimi ejinasimi àwọn tí wọ́n change ẹ̀sìn lẹ́yìn mi tí wọ́n sàlẹ̀ fún níbi ẹ̀sìn àdísìn bẹnu sọ ìmọ̀ àwọn muslim ká lọ yẹ̀wù so lẹ́yìn ìgbà táwa ti wá mú àbàtà nàbí sọ̀rọ̀ lọ́rùn sáńtán ní tó wá kù ní pé àwọn àwọn àjẹ́nà ìròyìn àjẹ́nà wá sí kí ó wá pọ̀ ṣùgbọ́n máa kán ara ṣàlàyé díẹ̀ nípa rẹ̀ á fara balẹ̀ ṣàlàyé rẹ̀ lẹ́kọ̀ọ̀kan inṣàl ọlọ́run ò ní kó o máa la jẹ́nà rẹ̀ ẹ bá wa jẹ́ kẹfìrí ọlọ́run ni o máa ń lọ náà tiẹ̀ iná ti mùsùlùmí ọlọ́run ò ní kí kẹfìrí bá a lò má tiẹ̀ àlùjẹ́nà ti kẹfìrí ọlọ́run ò ní kí mùsùlùmí bá a lò má tiẹ̀ subhanallah láfi ní o gbà sílámù ní ìsinmi o kó tó o jọ tí àbámọ́ ò ní sáǹfààní so eléyìí ò bá wọn ìròyìn àlùjẹ́nà pọ̀ gan ó pọ̀ gan á fara balẹ̀ ṣàlàyé rẹ̀ inṣàl so bákan náà iná òun náà bẹ ìròyìn iná náà ó pọ̀ gan kọ́lọ́n kó la èmi àti ẹ̀yin kúrò níbẹ̀ iná nǹkan tó jì ní ọ̀gbun tó ní ọ̀gbun méje níná ní ẹni tá a fi mà tó bá lọ́wọ́ àdìsọ abu hurairah tàwọn yàrá àánú tó bẹ́ẹ̀ ń sọ yìí mọ́ muslim wọ́n ní húnà máa rọ̀ sọ́lọ́sọ aláhùn àlẹ́ wasálàmà àwọn pẹ̀lú àlẹ́ sọ́sọ aláhùn àlẹ́ wasálàmà ìsẹ́mi à wájibátán
anabi ba gbo wajiba kini je wajiba wajiba bi sofoni jimi jimi ya sukun lo gba o keyan ju kan le sadi tin kan ya mu jade oni je wajiba mo ju bairo le kan orun kan kan to dun ye oni je wajiba anabi wa gbo pe kankan dun anabi wa ni pe te duruna mahada se ma kan ti mo gbo nisin yun eyin na si gbo won ni ah mo su ba na gbo pe kankan dun anabi ni hada hajarun okuta kan ni rumiya fi nnari منذ 70 خريفا اولوكو 70 years اولون تي جو اوكوتا سينو نا ثم ياوي في النار الان هو اوكوتا ابي سين لو نا اون لو نا حتى انت الى قعرها تي تي تو في دي اسالنا 70 years اولون تي جو اوكوتا سينو نا ليلي او سيس دي سالنا ني ازي سو بي 1000 years تا وا كان ني ايي او ني اوجو كان ني اودو لون بالي فرا اوكوتا وا دي ساله فو دي 70 years اني بي نجيغا ọlọrun da kun jọ ko ma se ara wa ni ara na o to je ko lo nso nso to off pe nba ta ba bi na lele pe alim taala so o ti fun ire na fatiqulu almi mazid ino mo so pe ọlọrun si mo tun ri si in ti kun ọlọrun si mo tun ri si in ti kun titi tọlọrun o fi wa gbe ese ola e lori ina ino wa kun so ibi ta si dan do ni lo ni bi ni rahman mo gba topic si a salaye le kokan a yin na le kokan ba mo ti gbo yi bi lo insha Allah rahman أبي لهم بارك الله اللهم إنا نسألك الجنة وما قرب إليها من قول وعمل ونعوذ بك من النار وما قرب إليها من قول وعمل كل ما تسمعون وأستغفر الله العظيم لي ولكم ولسائر المسلمين من كل ذنب وخطيئة فاستغفروه إنه هو الغفور الرحيم السلام عليكم ورحمة الله وبركاته.